Khalid ọkọ ìyàwó mo kí ẹ Khalid mi ọmọ bàdà ń sáfìmí òjì lóru kẹrìírí ọ̀fẹ́ mi lóòkùn ọmọ alájìrá ìmí mi ọmọ ra ìmí sáàlì wà ládíadé. Aládé ọmọ ṣẹ̀rí Fàtúmí gba gbogbo àgbàgbà tó fẹ́ ní kalẹ̀ mọ́ kí gbogbo yẹn kó àdúró tì Alábí adé Alábí Khalid ọmọ bá lóhó fíjà ọmọ àfìtì olú ọmọ ṣe wẹ́gbẹ́ yá àkúrú ni o fàágbẹ́mi àkùkù wo kí ẹ kí ẹ òkú àdúró tì ọmọ ṣe. ọmọ ajá ṣẹlẹ̀ ká tù gbẹ̀wò wo kí ẹ o ọmọlẹ́ ajé sáàlì mi. gbogbo yẹn kú àdúró tí mo kí torí lè ta lẹ́yìn tó wá gbogbo congratulation àmàkù oríire o torí báyìí ó kárí ní gbogbo àgbẹ̀ àìṣe tẹni tó ti ṣe kò ní bàjẹ́ o. gbogbo ẹni tó ti ṣe kò ní bàjẹ́ o àwa náà á ṣe é wẹ̀ fún ọmọ àmì o. à ń ṣe é wẹ̀ fún ọmọ àmì o. à ń ṣe é wẹ̀ fún ọmọ àmì o. à ń ṣe é wẹ̀ fún ọmọ àmì o. à ń ṣe é wẹ̀ fún ọmọ àmì o. báwo lè mọ́ra bá o. ajé má fò kú mi kà má mi. olùwádé kàmálù tí ó lọ́gà tó lọ́mọ ṣẹlẹ̀ pẹ́tẹ́ ilé iṣẹ́ rẹ̀ kò ní jóná. ọmọláwù tó yí máa wó lẹ̀ parọ́ra. ọkọ̀ sẹ́yà tù mí kà má mi. owó yẹ kó àdúgbò ti yẹ ṣu. ìṣọ̀lá adé ayé bá fọwọ́ kù máa wò ó lè bàbá wa níbo adé ìgbà ó lè parọ́ra. èèyàn bá lẹ́bi lẹ́yìn ọgbà ló kúkú rí mo lẹ́bi lẹ́yìn mi mo lẹ́bi bí sásọ èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn mi àkọ́dé o ìṣọ̀lá adé kú kálẹ̀ ọmọ yẹlẹ́dẹ́ gbogbo yẹ kó àgbò mi gbogbo akọ́fí kì í yẹ alẹ́ àti ìfà àgbò bàbá wọlé fa jẹjẹrẹ lókun wọn sì fi ọmọ láti bá ọmọ ajá láti rí àrùn ṣàpò kíákíá ọgá àfihàn jẹjẹrẹ. àdìyẹ́bí kú kálẹ̀ bá mi àdìyẹ́ wọn sì rúfin àti wálé. ọmọ fagbemi Muhammadu Yakubu mi o àdọ́bù Yakubu gbogbo akófí kéèyẹ wá ìké Yakubu mi ó ṣe ọgá Khalid okú àdúgbò ti yọmọṣẹ́.
ṣílẹ̀kùn ọrẹ Olúwa ṣílẹ̀kùn ọrẹ Olúwa Ọlọ́run kò wọlá àná kó tún wọlá ẹni kó sì tún wọlá tùmọ́rọ̀ ṣílẹ̀kùn ọrẹ Olúwa. Ayé ṣílẹ̀kùn ọrẹ Olúwa ṣílẹ̀kùn ọrẹ Olúwa Ọlọ́run kò wọlá àná kó tún wọlá ẹni kó sì tún wọlá tùmọ́rọ̀ ṣílẹ̀kùn ọrẹ Olúwa. Ọmọ má bí iná tó tá ń fẹ́ tá ń fẹ́. Ọmọ má bí iná tó tá ń fẹ́ tá ń fẹ́. Wọ́n mọ̀ láyé o. Ọ̀kẹ́ mẹ́fà lè bá ọba kan láyé mọ́. Àwọn àjọrẹ́ bàbá Fátímọ̀. Súnmọ́ ànábì Muhammad ní káàsì òyìn ni o. Wọ́n tọrọ àlùbọ́ríkà kàlí lẹ́yìn tí ìyàwó ẹ̀ o eré a máa ṣubú lórí àgbẹ̀ ẹ̀ṣẹ̀. Kí ni mo ṣèyàwó fún kò ní ṣẹlẹ̀ lọ́rọ̀ ẹ̀ o. Ìgbà tí mo kì í ṣe tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ lọ́rọ̀ ẹ̀ kàlí mi. Ìwọ náà wàá tún wá ṣe irú ẹ̀ fún ọmọ àmì o. Olùfẹ́ mi kò wọ́n mọ́. Ọmọ àmì iná tó ta fẹ́. Ọmọ agbóhùn láàyè mú ọmọ. Ọmọ agbóhùn láàyè mú ọmọ. Mo ṣàràbù wo kí àbí tí mo ṣàràbù gbogbo abẹ́bí kí ẹ bá mi. Ìyàn jẹ́gẹ́dẹ́ mi fan ọmọdógún ọ̀rọ̀ sí mi. Ìfẹ̀ṣẹ̀lẹ̀ ní àtẹ̀ kọ́mọlẹ́ ní ẹ̀wẹ̀lẹ̀. Èyàn làmídìí nílé ìbò kí ẹ kú àdúgbò tí gbogbo gbogbo yí pátápátá. Jẹ́gẹ́dẹ́ fáìlì. Gbogbo yẹn kó àdúgbò tí o. Gbadé Falade kẹwàá gbígbà. Pẹ̀sẹ̀ fàlì ní pẹ̀ ọba lọ. Yìí ní aṣẹ́gun. Mo fà kókò yìí kí ẹ o, èèyàn sẹ́yìn àrùkù èèyàn kọ́rọ́ tó wà ó kún kékeré. Ẹ̀gbọ́n tó wà ládé ẹ̀wà mi wá. Wọ́n fà ìta wà bá lọ ọmọ ẹ̀jẹ̀ gbogbo sí ni. Ọmọ ìyàwó ṣàájà láti bá fàlù gẹ́gẹ́ ọkọ̀ kàfí láti. Bàbá ń bí fáyà ní ṣàtúntì ilé ayé tí ó wá bábí ṣàkíyàṣẹ. Àwọn akẹ́kọ̀ọ́ tó kù lọ́sí ní wọ́n máa rí ẹ̀kí ẹ̀wù. Èèyàn tó bá ṣàkú mi o. Èèyàn kẹ́bí káká bí wù gbogbo ẹ̀kọ́ bí ní ilẹ̀ o. Bàbá wí bá ọkọ̀ àti ìrìnàjò mi. Gbogbo yẹn kú ẹ̀gbọ́n tí kàlí ìdíje kí. Orí ìyàgò mú wa gbé mi ọmọ ọláìbádé. Wọ́n kéré tí kẹ́yà àkókò gbogbo ẹ̀kọ́ bí ní ilẹ̀. Èèyàn tó ní àkọọ́lé àṣàkì àwọn aṣọ ìyára wọn ni. Gbogbo yín wá
pátápátá kò sí ìṣọ̀lá wa láti ìkúlù tọ̀dún ó bá wa débi. Àwa jẹ́ àti máa fò owó ó bá wa débi. Wẹ́rẹ́ sọ fún fagbẹ́ tí Ibrahim aláfẹ́ fún ọmọ wa débi. Àdìsáàdé ènìyàn fún ọláìbádé gbogbo ìpòkí. Kàríkù sáfẹ́ gbogbo ìrẹ́kù àdúgbò tí ẹ ṣe. Mo ṣàrà àfò àkejì wo gbé síbi. Mo ṣàrà àfò tèmi. Èsì ní àṣìṣe gbogbo. Francis ọlọ́wọ́ ọdún ọ̀rẹ́ Mùsẹ̀lì ìṣèjò gbòòrò díẹ̀díẹ̀ o. Ẹkún tó ojoojúmọ́ ẹgbẹ́ lórí ìfọ̀ ayọ̀ ọ̀fọ̀ àfihà. Ẹgbẹ́ tí fara dé tó wà nípa. Wọ́n bá ta wá pẹ́lẹ́ ọ̀pọ̀ yìí gẹ́gẹ́ gbogbo ó sì ní. Ọ̀dàrú ṣàájà láti bá gẹ́gẹ́ ọkọ̀ kàwé láti owó bàbá ẹ̀mú wá. Òní ṣàṣetì ilé ayé tí ó wá láti ṣàbíyànṣe. Èèyàn tó bá pọ́n nílé là máa pọ́nlé. Ẹni bá ilé ní ìsinmi là máa yẹ sí lójoojúmọ́. Báyìí gbogbo yẹ kó àdúgbò ti wá. Àti Mùsílíù àpètí kò jẹ́ ìpínlẹ̀ òkúsíwòsí. Mùsílíù ọmọdé àpètí. Àdúrà rẹ̀ àbí ó Mùsílíù yóò lórí ìṣòṣò. Àdúrà rẹ̀ Mùsílíù mi. Mùsílíù ọmọdé àpètí. Àdúrà rẹ̀ ló fi tẹ́ láíláí. Kí là ń fowó ṣe bàbá lówó lọ́wọ́? Ṣé là ń fowó ra ìtàn ni? Àbíyó, kí là ń fowó ṣe bàbá lówó lọ́wọ́? Àbíyó, ṣé là ń fowó ra ìtàn ni? Àkìlá Bukadi, gbogbo náwó, ajé máa fowó kù. Òyìnbó adé fowó ra ìtàn ni. Ọlá yóò dé tọ́lọ́ lọ́wọ́ fún ọba àpèjì. Kúrò kéèké ẹ̀yà náà fi sọ ìlú fi o. Lórí kàlí. Àlàbí Adé. Àwọn ọba dàásà kìí Àlàbí Adé ètò fi. Ọmọ akọ́lù ọjọ́ kìí àbí ìjọba ní. Òkú òní ìgbé àgbàdo. Ọmọ ṣẹ̀lí pàtó ń gbẹ̀mẹ̀ tó jẹ́ kí ẹ àdáyé o. Ọmọ ràyè tó kí ẹ kí ẹ. Ọmọ ají sáálì ràyè níbi àlàáfíà dé. Òkú oríire ìyàwó ẹ. Sofia ni wo ni ẹ̀kí yẹ. Àbẹ̀kẹ́ mi ti rà á tó àdìsọ́ fún ẹ̀sùn mi. Àlí ọmọ nípa ìyẹ́sọ̀ tó sì rà àlí ló kí ẹ̀kí ẹ̀ ìkòyí ẹ̀ṣọ́. Ìkòyí ẹ̀ṣọ́ ìpínlẹ̀ mọ́ lóòjú òru. Ọmọ láti kó kára kù. Ọmọ rẹ̀ ti kó kára kù ló kí ẹ̀kí yẹ tó sì rà. Ọmọ àti kó kí ẹ̀kí ẹ̀ ìyàwó kú. Ọmọ mi láì pọ̀ ní ẹ̀kọ́ gbogbo àgbẹ̀ yìí ẹ̀rọ sì ká. Ìyá ìyàwó ìyàwó àti ọmọ lọ́fà fún ọjọ́ ògbọ́n náà lọ sí. Ìyẹn ní ilé oṣù ìgbésẹ̀ ìjẹ́ ìsàdúrà. Ọmọ ọlọ́pàá ọmọdé ògbọ́n náà lọ sí ìlú. Ọmọ bí ṣe kọ́ lọ́pàá ọ̀gbà ìjàkà lórí tó ìsàdúrà. Ìjàpá tí wọ́n yà lọ́wọ́ fà ní ọlọ́gbọ́n wọ́n ló ṣojú ìtàní ó ṣe ń ṣèlú ó ṣojú ìkórè nínú ìgbòho ìbáṣojú olóko ìbálà wọn o. Adéṣèyí
gbólógbó ní ìgboro. Ẹ má fi kíṣe mama kàbí àbí ayé ẹkú òní ìyàwó ẹ. Ajá ọ̀rẹ́pọ̀ àbújú ìlànà kékeré wà lẹ́yìn àpò ìkọ́ni. Ìyá ìyàwó ẹkú òní ìyàwó. Àkọ́dé ti gbórí rẹ̀ yóò. Àkọ́dé ti gbórí rẹ̀ yóò. Ẹ ò kò ṣe pípẹ́lẹ̀ ní ẹni láyé. Ẹ wo bó ṣe pípẹ́lẹ̀ ní ẹni níyọ̀. Àkọ́dé ti gbórí rẹ̀ yóò. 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 Ẹ ò kò ṣe pípẹ́lẹ̀ ní ẹni láyé. Ẹ ò kò ṣe pípẹ́lẹ̀ ní ẹni níyọ̀. Àkọ́dé ti gbórí rẹ̀ yóò. Ẹ ṣe tàtàtà olú. Èèyàn ní kò sọnù. Aláwòrán bí bá ṣe wá sí oṣù wá òun láyé bí. Kàmí ìjàlá jáde, olúwa òfin bí láyé bí. Ọmọ olóòwò fi jà ọmọ àkùtù. Ọmọ balátọ̀ yọ lé òdìlérù kẹ̀lẹ́kẹ̀lẹ́. Kàmí ìjàlá bí àṣìṣe bí ọ̀yọ́ láàrin ọ̀yọ́ òfin ṣe bí ìwà àwẹ̀ ní ọ̀gbọ̀n. Àlàbí ọmọ òṣèlú ìjà ọmọ yìí. Àárọ̀ bá fi lọ bá pa àwọn òjẹ̀rọ bá fi àbí àlàbí adé ogún òní ìyàwó ẹ̀. Àlàbí adé kàrí. Àmọ̀ṣẹ́ ìyàkúrú máa ṣe fún jẹ́ kí ìyá àlàbí. Àlàbí adé èèyàn bá ìjẹ́gẹ́dẹ́ lókun ọ̀rọ̀ sí fi. Ọmọ láti dáàrú ló ṣàkóso ẹ̀sìn mi. Gbogbo ìdá fún àrùn òjì o. Lẹ́yìn èdè ló ṣe ìyàwó ẹ̀ o. Kàlí Jàlábí ó ti ṣe ìyàwó ẹ̀ o. Ó kí ẹ̀yẹ Kàlí Jàlábí. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ní ìdí rẹ̀ ọmọ láti wá. Ọmọ láti dáàrú ṣàkóso báyé ló bá ẹ̀ lọ́wọ́. Àjẹgẹdẹ ọmọ Nàìjíríà ló ṣà gbogbo wọn ló bá ẹ̀ níbẹ̀. Ọgbọ́dà kàbílẹ̀ bàbá wíwá fáì ló bá yẹ ló bá ẹ̀ níbẹ̀. Ẹgbọ́n ní Wàlàdí ẹgbọ́n mi gbà. Pèsè nọ́mbà làwọn àbáyọ. Ọmọ ìjìjẹ́ lẹ́yìn gbogbo wọn sì ní. Alani,
àwọn ọlọ́gbàdé mọ̀ pé mo ò dìbò kí Ajilamiri àkọ́dé agbó ọmọ ọlọ́jẹ̀ bá wò lẹ̀ fọ́nàbà o Aji Musiliu ẹ̀rọsì Musiliu òkè gbogbo yẹn pátápátá Lamiri àkọ́dé agbó ọmọ ọlọ́jẹ̀ kó máa kíákíá ẹ̀ Lamiri àkọ́dé agbó ọlọ́jẹ̀ gbogbo lẹ́yìn ẹ̀ lọ́kọ́ kí ẹ̀ ó ṣe fún fẹ́ Adé Musiliu tó kékeré wà tó àbúrò Musiliu lórí oṣù ẹ̀kọ́ àdúrà ti bò kí alábí yóò sí ibi lórí àjìnà máa wo lẹ̀ fọ́nàmà o àjìnà lórúkọ bàbá ọjọ́ àtúntò gbogbo ẹ̀kú àdúrà ti ẹ̀ṣẹ̀ àlẹ́ ìdàrà mi òun tó bá wò lórúkọ ẹ̀. Tó bá wò lórúkọ ẹ̀. Alábí kò àlàáfíà Alábí kò àlàáfíà Alábí pàṣẹpàṣẹ kan kò lè bá tẹ́tẹ́ ẹ̀ o láyé ní ìyọ́. Alábí pàṣẹpàṣẹ kan kò lè bá tẹ́tẹ́ ẹ̀ o láyé ní ìyọ́. Kàlí ilé ọlọ́lá ti kí ẹ ibẹ̀ láti òun ẹ̀ lọ́gbà ṣàlàyé ojú bọ́lẹ́lẹ́ irú orí ìwé olóyè láti yẹ ọmọ tó dáadé ìyẹ̀lẹ́ ní ojú ìwọ̀n lára ìdìbò orí ìyẹ́ Kàlí ọmọ máa wó lóye wẹ́pọ̀ lára ìyó Kàlí ọmọ máa wó lóye wẹ́pọ̀ lára ìyó Seriano, Seriano, Watabano, Watabano, Watabano,
nítorí wọ́n ṣe kéde àwọn sọ̀rọ̀ kò ní ìrètí. Alábá àwọn sọ̀rọ̀ ní ìrètí. Àwọn sọ̀rọ̀ ní ìrètí. Àwọn sọ̀rọ̀ ní ìrètí. Àwọn sọ̀rọ̀ ní ìrètí. Ẹni pẹ́ mú o nítorí wọ́n ṣe kéde. Ẹni pẹ́ mú o nítorí wọ́n ṣe kéde. Àwọn sọ̀rọ̀ ní ìrètí. Kàmí ọ̀rọ̀ mi kú ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi wáyé ọjọ́ ìtọ́ nígbà gbogbo abẹ́rẹ́ wọn lórí ìfẹ́ wọn ti gbàgbé wọn lórí. Kàmí ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi kú ọ̀rọ̀ mi wáyé ọjọ́ ìtọ́ nígbà gbogbo abẹ́rẹ́ wọn lórí ìfẹ́ wọn ti gbàgbé wọn lórí. Adékèké kò ní ṣe ọ̀ka yìí o. Àtẹ̀pẹ̀lẹ́ òtẹ́lẹ̀ ìgbà kìíní kò ní ṣe yẹ. Alábí, ọkọ̀ ló fi há. Adékèké kò ní ṣe ọ̀ka yìí Alábí. Àtẹ̀pẹ̀lẹ́ òtẹ́lẹ̀ ìgbà kìíní kò ní ṣe yẹ. Alábí adé, ọkọ̀ ló fi há kù ọkọ̀ akọ́lọ́ lórí Alábí. Ọmọ tó lọ́wọ́ ti dà ọmọ wọn. Àwọn ìdílé wọn kàn ní ọmọ ìlú ọ̀gbìn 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 ẹ̀rọ ìbátan lọ́wọ́ lọ sí Alábí. Ìjọ ni ìjọ pọ̀yàwó. Alábí adé rẹ̀ kàrí ìjọ ṣoṣo. Ọkọ ló fi àtìwọ̀n Alábí adé. Èmi ló ṣe ìyàwó rẹ̀. Mo bá yẹ lọ́pọ̀jù fún mi. Àkàtúntà ó máa kórè èrè ìyàwó rẹ̀. Lẹ́yìn ìyàwó ìyá bàbá rẹ̀ Alábí. Àyàlé orí tọ́lọ́ Alábí adé ìpàdé ìgbésẹ̀ wọn. Ìyàwó ní ìdílé rẹ̀. Ìyá máa bá pé bí ìyàwó kò kú. Gbogbo náà ṣe tètè dá. Mo ṣe ẹyẹ wá ìyẹn tó yá mi. Ẹyẹ wá ìyẹn ìṣẹ̀fẹ̀ rárá. Bébí yàtọ̀ bí ìlú àkọsíṣẹ́ wọn. Ẹ̀kọ́ ìgbésẹ̀ náà bébí yàtọ̀ bí ìlú mo wá bébí ní ìlú. Gbogbo yẹn ṣe ẹkùn ìtàwọ̀ ìjọba bébí yàtọ̀ bí ìlú fi o. Ìjọba máa ń kó máa ń tẹ̀lé ẹ̀sìn ìjọba. Gbogbo yẹn kú àdúgbò ojú ìṣó olówó ní ìdúró. Àyíká táwọn ẹ̀ ń rà. Ìyálẹ̀ ìyàwó mi máa wò ní ìrora. Àyàfẹ́lẹ̀ àmàlí mọ́ta àtàyè ìmúradúrà. Báwo lẹ̀ àyíkẹ́ o? Àyíkẹ́ mi máa wò lẹ̀ aláàdúrà. Àyíkẹ́ àràdé. Ó padà wọlé ìyàwó kára àdúgbò. Àyíkẹ́ àràdé. Wọ́n lè dàwó. Ó padà sí ìrìnàjò ìyàwó. Àyíkẹ́ àràdé. Ó padà sí ìrìnàjò ìyàwó. Àyíkẹ́ àràdé. Ayọ̀dẹ́lẹ̀ ọ̀jẹ̀ ó gbà tó sí àtúntò ní. Mo nínú pinnu bẹ́ẹ̀ kan bá wẹ̀ gan. Àyìnkẹ́ ó nínú pinnu bẹ́ẹ̀ kan bá wẹ̀ gan. Sọ̀rọ̀ wá sí bẹ́ẹ̀ tí òkú máa sí kọ́ ẹ bẹ́ẹ̀. Àyìnkẹ́ ó nínú pinnu bẹ́ẹ̀ kan bá wẹ̀ gan. Sọ̀rọ̀ wá sí bẹ́ẹ̀ tí òkú máa sí kọ́ ẹ bẹ́ẹ̀. Àyìnkẹ́ agbẹ̀dúrà tún láàrin sí àyàfẹ́lẹ̀ òkú òkè kí àyìnkẹ́ ẹ̀dúrà ìyálẹ̀ ìyàwó aláyíká ìdúrà tuntun. Orí ẹjọ́ fún ọ, wọ́n fún ẹníyàwó wọ́n fún ẹni sí ìyá àtò àbẹ̀gáre aláyíká ìdúrà tuntun. Ìyálẹ̀ ìyàwó èrè ó gbà lẹ́yìn ẹ̀kú òkè kí àtàjà ẹ̀dúrà tó rà tún bí àyíkẹ́ o. Àyẹ̀ká òkú oríire ṣe dúró, òkè nura dùn ní nura dùn. Aláìká Adébẹ̀yẹ nura dùn. Aláìká Adébẹ̀yẹ nura dùn. Àyíkẹ́ Adé, Àyíkẹ́ Adé. Ó bá aláwọ̀
wá fún wa ìlú wa. Ìgbà tí wọ́n ń wú pé ṣe lásán, èmú dára fún wa yẹ̀yẹ̀. Èmú dára fún wa yẹ̀yẹ̀ yìí o. Èmú dára fún wa yẹ̀yẹ̀. Ìgbà tí wọ́n ń wú pé ṣe lásán, èmú dára fún wa yẹ̀yẹ̀. Aláyọ̀ tuntun ẹ̀mú bá ọkọ rẹ̀. Ẹlẹ́gbẹ́ yìí.
ti yẹ ìyàtọ̀. Èèyàn tẹ́ni, èèyàn tí sì ní ilé ìyá ṣiṣẹ́ pọ̀ ọ̀rọ̀ òfin. Àyẹ̀wò ìṣèlú wọn tó yà á ṣàṣẹ kó tó ṣiṣẹ́. Àyẹ̀wò wọn lè ti yẹ ìyàtọ̀. Èèyàn tí sì ní àṣìṣe pọ̀ ọ̀rọ̀ òfin. Àyẹ̀wò ti yẹ ìyàtọ̀ ṣe tó ń pè. Àyẹ̀wò àwọn tó bá ẹ̀ ti tẹ̀lé lọ́jọ́ Àwọn
jálábẹ́ àwọn jáde yẹn yàtọ̀ ọmọdé mi ní ẹ̀yẹ tàbí bí sáádọ̀ náà yóò lórí oṣooṣù alẹ́ tàbí lórí mi ìsìn ìsìnkú rẹ̀ tàbí kálukú lé lórí ìjẹ̀ lára. ilé tó ti bẹ̀rù ní òbí sẹ́nu mi láyé ṣe ní gbogbo wa pàtàkì mọ́ra gbàgbọ́ ẹni tí ẹ̀mọ́ bá ní bàrà òbí ẹ̀mọ́ bá ní. Àwọn ọ̀rọ̀ àti ìṣàfẹ́ òun
oníkòyí. Ìyàrá àgbàgbọ́ àbí ọmọ oníkòyí ẹsẹ̀. Ìkòyí kàdé ìṣẹ̀ wúwo. Làdọ́gbọ̀ kì í ṣẹ̀ wúwo. Ìṣẹ̀ wúwo. Làdọ́gbọ̀ kì í ṣẹ̀ wúwo. Ìṣẹ̀ wúwo. Ọmọdé lè gbé wò. Kọ́yé yẹ kó abáyà rà òkú. Kàdé ọmọdé lè ní ẹsẹ̀ kó wà kó bọ́. Kàdé bọ́mọ́lá ní ẹsẹ̀ kó wà kó bọ́. Èèyà kọ̀ wọ́n ló wà ló sí. Ìgbéyàwó èèwọ̀ ni wọ́n gbà pọ̀. Ìyá ni yóò di ilé. Àdàbọ̀ èèwọ̀ ni wọ́n gbà pọ̀ ẹ̀rọ ilé. Ìyá ni wọ́n di ilé. Àgbọ̀n tó ti lọ́wọ́ lọ́wọ́. Ìgbè ni wọ́n gbà pọ̀. Ọ̀rẹ́ tó tọ́ sọ lẹ́yìn tí ẹ kọ́. Láyé kò ní gbọ́dọ̀ sọ àwọn tí ó bá jẹ́ ọ̀rẹ́ ní sí àpò onídó náà ti àbò sí ẹsẹ̀ gbogbo ọ̀nà wájú. Ìdí máa bá ọ̀la máa pẹ́. Ìdí máa bá ọ̀la máa pẹ́. Ẹnu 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 ẹsẹ̀ fi bá òwúrọ̀ òjò ọ̀dọ́. Òfófó lẹ́yìn ayẹra, àwọn àgbọ̀dọ̀ sọ̀rọ̀, àwọn àgbọ̀dọ̀ ṣẹ́gun yẹ̀. Òfófó lẹ́yìn ayẹra. Àti ìdúró ní ọba lọ wá ìtò lọ fà. Wọ́n yá ilé ọ̀hún jẹ́ kọ́. Oníkòyí àti ìdúró ní ọba lọ wá ìtò lọ fà. Wọ́n yá ilé ọ̀hún jẹ́ kọ́. Wọ́n bèrè lọ́wọ́ èyí o. Ọjà lóyèsà láàbẹ̀ yìí. Oníkòyí, gbogbo ilé oṣù jáde fún Oníkòyí ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀. Gbogbo ilé oṣù jáde fún Ìkòyí tẹ̀lé ọ̀rọ̀. Ó ṣòro fún ẹ̀dùn bínú Ìkòyí tẹ̀lé ọ̀rọ̀. Oníkòyí ò máa lójú àyíká máa lòrò. Oníkòyí tẹ̀lé ọ̀rọ̀. Òwò ilé oṣù dáadáa fún o. Oníkòyí tẹ̀lé ọ̀rọ̀.
sàmì